Omolara Oluwa Fisayo Macaulay. CEO Rena TV Canada. Every 23rd of August is your day. I wish you long life of prosperity in the mighty name of Jesus. Amen. Ah, Omolara Olojo Ibilo Wipe. Ah, Ore Ofere Lomu Miwa Laye. Ise ni paipa tabi agbara mi. Ah, Adure Lomu Mi Debi. Ore Ofere Nikan Lo Gbe Mi Ro. Omo Mi Rojo Oni. Happy birthday to me, ewa babi yo. Ore ofere, omu mi wa laye. Ewa laye. Tami agbara. Ise agbara ra o la. Anu Olorun oba nikan. Lo gbe mi ro. Omo mi rojo ni. Happy birthday. Happy birthday to you. Jesu bawa oju ko ni ti wa awa lo ba giga mo ba giga so mi mo lo ba giga so mi mo lo ba giga ko Jesu Jesu Christ lo ba awa lo ba giga lo ba giga so mi mo lo ba giga ko giga Baba mama ti wa loju o.